kíyèsí rẹ lẹ́dùmarè jẹ́ kí n ṣe lójú ẹ̀mí dédé àkókò yìí ìyà òní tó sí èmi àti ẹlókè pẹ̀láyé o tí ọlọ́run aṣẹ̀dá bá fẹ́ fi ìyà jẹ ẹ̀dá tó dá nínú ayé kábíyèsí ọlọ́run yóò ràn lọ sínú ayé láti lọ jẹ́ kó lo òṣẹ̀mí rẹ̀ gẹ́gẹ́ bí alágídí kìí gbọ́ kìí gbà aláìlónìbáwí aláìbẹ̀rù ẹnikẹ́ni lókè pẹ̀láyé tinú mi ni màá ṣe kí ló ń pọ̀ lókè tí ní ọgbà alátẹnumọ́ mo tó ẹ̀dá gbogbo ẹ̀dá tó bá wà nípò báyìí nínú ayé gbọ́ fi ìfura kúrin àjò rẹ ni o nítorí pé àti òwúrọ̀ mọ̀ nílẹ̀ tíṣù àwọn ọ̀wà àti ìṣe tá a kà sílẹ̀ yìí òun la fi dá ayé lò níkẹyà yìí ẹni léèyàn nìkan tí fi ń nira fúrúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ láti kó èrè lásìkò tó yẹ káyé ẹni wà nínú ọ̀pọ̀ ẹni tí ọlọ́run aṣẹ̀dá tàbí tí àwọn ayé bá fẹ́ fi ìyà jẹ nínú ayé ní jogún àwọn ọ̀wà yìí fún yóò mú ọkàn rẹ̀ le bí fárá o kò ní gbó ti ẹnikẹ́ni tí yóò fi gungiri kọjá ewé kíyèsára ìyẹn tó bá wà nípò ẹni báyìí wẹ̀yìn wò kó má bàa wáyé asán ni kò ní dá kó kanra ìtàmájẹ́ ìwọ ló fà á ó kàn jẹ́ pé lọ́pọ̀ ọgbà tí ẹ̀sán àti ìrandíran bá fẹ́ ké lórí ẹ̀dá rẹ̀ tó dá tàbí fífi ìdìyẹ̀sẹ̀ jẹ irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ pẹ̀lú àfọwọ́fà ó ṣeéṣe kí ọkàn rẹ̀ kó yìngì kí ó mọ̀ gbọ́ ìkìlọ̀ ẹnikẹ́ni ìmọ̀ràn àwọn angẹ́lẹ̀ aláàánú tá a yàn tí láti ṣe padà nínú ìwà tí mo ní wáyé asán tó yàn láàyò níbẹ̀rẹ̀ pẹ̀lú ayé ẹ̀ gbọ́ o alágídí ẹ̀dásẹ́ kìí gbọ́ kìí gbà aláìlónìbáwí obìnrin ẹnikẹ́ni tinú rẹ ló máa ṣe kí ló ń bọ̀ lókè tí yóò gbà irinṣẹ́ èṣù tí kìí jẹ́ kẹni kó fa ayé nì yẹra rẹ wò wọdún tó ti ń gbàdúrà àdúrà rẹ ti gbà tipẹ́ ọlọ́run aṣẹ̀dá òróró tó yìí tí kì bá ṣe wípé nítorí ẹ̀sán la ṣe jogún àwọn ọ̀wà àti iṣẹ́ agbàmí fún ọ kì bá dára kó yẹra rẹ wo kọjọ tó lọ tán ni ṣùgbọ́n tó bá jẹ́ wípé nítorí ẹ̀sán bá ní àánú nìkan ni kó béèrè fún ẹni tó bá ní àwọn irúfẹ́ ìwà báyìí lọ́wọ́ àwọn tó wà láyìíká rẹ̀ wọ́n kàn mánéèjì rẹ̀ ni kódà ìrọ̀nà fi ń bẹ́ẹ̀ lò oníkílódé nígbà tó jẹ́ wípé tán bá sòtítọ́ ọ̀rọ̀ fún ọ ní gbọ́ ni ibi tó bá yàrá já ni gbogbo ayé tó yí ọkà ń wò tó bá mọ̀ àǹfààní lórí gbà dédé àkókò yìí kì bá dára kó o jẹ̀bù rẹ̀ fún àǹfààní ara rẹ̀ èyí tó burú jù ní àròká tó yàn láàyò yìí ó tún fi tìrẹ́kọ́ bá ti àwọn ẹni ẹlẹ́ni tó ń rojọ́ fún nínú ayé táà mọ̀ pé àkàndé èèyàn lẹni tó ń ro ẹjọ́ ẹ̀ àṣẹ lójú ẹ̀ ó jẹ́ béèrè fún àánú lọ́wọ́ ẹni tó ń layé tó mọ orísun àwọn àdámọ́ àwọn abàmì tó wà lọ́wọ́ rẹ̀ ìwọ náà kẹ́ ń rẹjọ́ fún yára rẹ lọ́pọlọ o tí ẹ gán tó ẹ lẹ́rù má tún dínkùn tó bá kọjú sí ẹ kó tá o tó bá kọyìn sí ẹ kó tá o tó bá kù wọ nìkan kí ara rẹ pàdé. Agba toro.